فمرحبا بقدوم الشهر الكريم، شهر رمضان، شهر رمضان الذي أنزل فيه القرآن. تعلمون جميعا أن رمضان قادم علينا، وأن المسلمين في مشارق الأرض وفي مغاربها استقبال هذا الشهر الكريم حبا وسرورا وفرحا بقدوم هذا الشهر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وسلم وعلى أبويه الرسولين النبيين الكريمين إبراهيم وإسماعيل وعلى كل النبيين والمرسلين وآل كل وسلم تسليما كثيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وعلى آله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. إليني الدرس 28 إذن لك لا كجدني أجمع number 28 لتنو ترى شهر رمضان آداب وأحكام تي الشيخ إمام ابن علي الأثري حفظه الله تعالى. أفاني المفسد الثالث هكذا تمام باوجه من مفسدات الصيام لنا وانكتمان باوجه وني تعمد القيء الاستقاء ونكين ما بي سؤالينا وانكتمان باوجه نان. أفاني ومعنى ذلك اتما إليه ونكين أن من تعمد إخراج الطعام من معدته ونكين انتوبا ما يون جاجاد كرو نينو كوري وما تيوا بوفون títí oúnjẹ fi wá jáde, oúnjẹ tó jẹ fi wá jáde láti inú ikùn rẹ̀. Wọ́n ní bí an adkhala isba'ahu fi fami, pẹ̀lú pé ó fi ìka rẹ̀ ó kì bọ ẹnu rẹ̀. Aw ta'ammada an-nadhara ila shay'in karih, àbútí àwọn máa wo nǹkan tí èèyàn kórìíra, nǹkan tí ó máa ń ríyàn lára, wọ́n máa wo liyastafrigha ma fi ma'idati, nítorí kí ó bá lè bì, kí n tó àánú ikùn rẹ̀ kó bá lè jáde. Wọ́n wo nǹkan tí pé ó máa ń ríyàn lára tó lè kọ́ sí kí èèyàn bì. Afáàní wa man fa'ala dhalik, ẹni tó bá ṣe eléyìí, ẹni tó bá ṣe eléyìí o tarattaba ala fi'lihi amran, nǹkan méjì iná ni yóò ṣẹlẹ̀, nǹkan méjì náà ni yóò jẹ́ ìdájọ́ nǹkan tó ṣe yìí, nǹkan méjì ni ó jáde lábẹ́ nǹkan tí ó ṣe yìí. Aláwọ̀kan nǹkan tí ó jáde ahaduhuma, nǹkan aláwọ̀kan tí ó jáde lábẹ́ nǹkan tó ṣe yìí ni fasadu sawmihi, bíbàjẹ́ àwẹ̀ rẹ̀ nǹkan yóò bàjẹ́. So afáàní al-amru thani, ẹlẹ́kejì ni wujubu qada'i hadha al-yawm, ìjẹ́ ọ̀ranyàn gbígba ọjọ́ yìí, gbígbà padà. So ọ̀ranyàn ló máa jẹ́ fún láti san àwẹ̀ ọjọ́ yìí, láti san padà. Afáàní wal qawlu bi fasadi sawmihi wa wujubi al-qada'i huwa qawlu al-a'immati al-arba'a. So ọ̀rọ̀ tá sọ yìí nípa pé àwẹ̀ ń tọ́ wọn bàjẹ́, ọ̀ranyàn sì ni kó san ọjọ́ náà padà, òun ni ọ̀rọ̀ àwọn al-a'immatu al-arba'a, àwọn àfáà mẹ́rẹ̀ẹ̀rin, àfáà madhhab mẹ́rẹ̀ẹ̀rin eléyìí tí a ní. Afáàní wa dalilu ala fasadi sawmi man ta'ammada al-qay'a, ẹ̀rí lórí pé àwẹ̀ ni tó bá máa bì, àwẹ̀ rẹ̀ ó bàjẹ́. Ẹ̀rí lórí rẹ̀ ni ma akhrajahu al-imamu Malikun fi al-Muwatta. So n tí al-imam Malik tí wọ́n gbé jáde nínú al-Muwatta an ibn Umar radiyallahu anhuma. So láti ọ̀dọ̀ ibn Umar, yọ̀nà Allah kò máa bá wọn méjèèjì wọn àti bàbá rẹ̀ Umar ibn al-Khattab, annahu qala, wípé ó sọ wípé man istaqa'a wa huwa sa'imun, ẹnikẹ́ni tó bá fi lè bì tó sì ń gbààwẹ̀ tó máa tọrọ kí èébì jáde lásìkò tó ń gbààwẹ̀, fa alayhi al-qada, ó di
sísan ọjọ́ náà padà ọ̀ràn ẹni lórí rẹ̀ o wa man dhara'ahu al-qay'u wa man dhara'ahu al-qay'u ẹni tí ebi bá gbé fúnra lára rẹ̀ falaysa alayhi al-qada' sísan rẹ̀ padà lórí eléyìí kìí ṣe ọ̀ràn yẹn irú ẹni báyìí kò ní san ààwẹ̀ yìí padà afáàní wa ma'na qawlihi ìtumọ̀ ọ̀rọ̀ rẹ̀ tó sọ pé wa man dhara'ahu al-qay'u sọ pé ẹni tí ebi bá gbé ghalabahu al-qay'u ebi borí rẹ̀ ẹni pé ebi yẹn wá kò rí dá padà kìí ṣe pé òun ló pè ó kàn wá náà kò dẹ̀ rí dá padà wọ́n ni wa kharaja minhu bi ghayri ikhtiyarihi ó jáde láti inú okun rẹ̀ ebi yẹn ó jáde lẹ́nu rẹ̀ láì jẹ́ pé òun ló choose láti jẹ́ pé kóhun bì wọ́n ni fa hadha la yakunu mufattira eléyìí kò ní bá àwẹ̀ yẹn jẹ́ kò ní bá àwẹ̀ yẹn jẹ́ táwọn sọ pé yóò san padà kò ní bá jẹ́ so àwẹ̀ rẹ̀ ó sì wà intact wọ́n ni wa innama alladhi yufattir huwa ta'ammudul qay'i eléyìí tí máa ń bá àwẹ̀ yẹn jẹ́ òní kéèyàn máa má bì èyí tó máa ń bá àwẹ̀ jẹ́ òní kéèyàn máa má bì wọ́n ni وقد روي هذا المعنى مرفوعا إلى النبي صلى الله عليه وسلم ìtumọ̀ yìí tí Umar sọ ìtumọ̀ rẹ̀ wọ́n ti gbà wá látọ̀dọ̀ النبي صلى الله عليه وسلم وذلك فيما أخرجه أبو داود so eléyìí nínú tí Abu Dawud wọ́n gbé jáde nínú sunan wa min hadithi Abi Hurayrata radiyallahu anhu nínú hadithu Abu Hurayrah ينال الله كما عن النبي صلى الله عليه وسلم قال أنه قال لا ترى النبي صلى الله عليه وسلم يقول من ذرعه القيء أو من ذرعه قيء وهو صائم فليس عليه قضاء ẹni tí ebi bá gbé lásìkò tó ń gbààwẹ̀ kò ní san àwẹ̀ rẹ̀ padà àwẹ̀ rẹ̀ ò jáde bí tí ó san padà ومن استقاء ẹnikẹ́ni tó bá tọrọ ebi fún rẹ̀ tí kò ń lọ wá ebi kí ebi jáde láti inú fún rẹ̀ fúnra lára rẹ̀ falyaqdi kó ṣe kí ni kó san àwẹ̀ náà padà o eléyìí al-Imam al-Albani rahimahullah ta'ala wọ́n sahhaha hadithi nínú sahihu sunani Abi Dawud àti sahihu sunani Tirmidhi so sùgbọ́n fani ya Sheikh Imam àwọn ni lakin la yasih wọ́n pé hadithu náà kò lálàáfíà فقد ضعفه الإمام أحمد والبخاري وغيرهما so هني الإمام أحمد أتى الإمام البخاري وضعف حديثنا وصف حديثنا ضعيف ثم الإمام الألباني جاب ميصح عن سيك ولا لا في يجب أنه صحيح سنن أبي داود أتى صحيح سنن الترمذي أفاني ويغني عنه المروي عن ابن عمر رضي الله عنه ونقول بلوك حديث ليك ولا لا في أيوه eléyìí tí wọ́n gbà alátọ́dọ̀ Ibn Umar yìí ta kàsíwájú yìí ó ṣe kí ọ̀rọ̀ alọ́rọ̀ kúrò níbẹ̀ kàṣà ní kó lálàáfíà náà àbí kàṣà ní kó lálàáfíà náà so eléyìí tí wọ́n gbà alátọ́dọ̀ Ibn Umar yìí ó ti rọ̀ alọ́rọ̀ kúrò níbẹ̀ kò ní jẹ́ kí abùkátà sí ma kàṣà ní kò bùkátà sí pàdé máa fà mọ́ra lọ́pẹ́ ó lálàáfíà kò lálàáfíà rárá àti rí atharu mi tí ó ṣe kí ni tó lálàáfíà àti rí atharu mi látọ́dọ̀ Ibn Umar eléyìí tí ó lálàáfíà tó sì kó ìtumọ̀ yìí tó kó sínú afáàní wa min al-adillati aydan ala fasadi sawmi man istaqa'a amdan nínú àwọn ẹ̀rí tó tún tọ́ka sí pé àwẹ̀ ẹni tó bá tọrọ kí ebi jáde tó fa ebi jáde fún rẹ̀ pàwẹ̀ rẹ̀ ní bó bàjẹ́ òun ni al-ijma'u alladhi hakahu al-Khattabi wa ibn al-Mundhir ala anna man istaqa'a batala sawmihi so wọn ni ijma' àpẹnupọ̀ àwọn olùmọ̀ eléyìí tí al-Khattabi Abu Sulaiman al-Khattabi rahimahullah tí wọ́n gbé jáde bákan náà Ibn al-Mundhir sàánà gbé ijma' yìí jáde pé ẹnà olùmọ́kò lórí pé ẹni tó bá tọrọ kí ebi jáde láti inú látọ̀ fún rẹ̀ fúnra láàrẹ̀ ààrẹ níbẹ̀ yóò bàjẹ́ afáàní qala al-Khattabi fi ma'alimi sunan الخطابي رحمه الله وصلنا ترى معالم السنن ليتم شرح سنن أبي داود وني لا أعلم خلافا بين أهل العلم في أن من ذرعه القيء فإنه لا قضاء عليه ولا هم يقوين ككا لا نعلمه lórí pé ẹni tí ebi bá gbé tó fi bì wípé kò ní san àwẹ̀ padà yẹn pé àwẹ̀ rẹ̀ ò bàjẹ́ kò sí ní bùkátà láti san padà wọ́n láwọn ọmọ ìyàpẹ́ ẹnu kankan lórí nǹkan yìí wọ́n ni wala fi anna man istaqa'a 'amidan
anna alayhi al-qada bákan náà ìtumọ̀ ìyapa ẹnu náà lórí pé tó bá máa bì wípé yóò san àwẹ̀ padà mi máa ìyapa ẹnu kankan lórí rẹ̀ wọ́n láwọn ọmọ pẹ́nu àwọn olùmọ̀ ó yapa lórí nǹkan yẹn pé ẹnu wọn kò lórí pé ẹni tí ebi bá gbé tó fi bì kò ní san àwẹ̀ rẹ̀ padà àwẹ̀ rẹ̀ bàjẹ́ kò ní san padà bákan náà ní tí ebi bá gbé ẹ̀bẹ̀ tó bá mọ̀mọ̀ fọ ara rẹ̀ pé ebi jáde látọ̀nà fún rẹ̀ irọ́ níbẹ̀ nǹkan irọ́ níbẹ̀ yóò san àwẹ̀ yẹn yóò san padà àwẹ̀ yẹn ti bàjẹ́ afáàní wa qala ibn al-Mundhir rahimahullah ibn al-Mundhir ó ní pé ajma'a ahlul ilmi ala ibtali sawmi man istaqaha amida wọ́n ní ẹnu àwọn olùmọ́kò lórí wípé àwẹ̀ ẹni tí ó bá mọ̀ bí nípa àwẹ̀ rẹ̀ ó ti bàjẹ́ sọ́nà lè wà nù al-Mughni ti ibn Qudama rahimahullah afáwani wa amma ad-dalilu ala wujubi qada'i hadha al-yawm wà rẹ̀ lórí pé ọ̀ràn yẹn ní ká san ọjọ́ yìí padà ẹ̀rí lórí pé ọ̀ràn yẹn ní ká san ọjọ́ yìí padà wọ́n ní fali anna ibn Umar radiyallahu anhuma awjaba alayhi al-qada so nítorí pé ibn Umar rahimahullah radiyallahu anhu ó ṣe kíni ó ṣe sísan padà ó ṣe lọ́rùn èèyàn fẹ́ni tó bá báwẹ̀ tiẹ̀ jẹ́ gbà ọ̀nà yìí so ọ̀rọ̀ ibn Umar òun ni a lò ní àárín yìí afáàní mas'ala sàlámàrí kan ilé tí a mú kátà láti wò náà ni pé hukmu dami al-khariji min asnani as-sa'im kí ni dájọ́ ẹ̀jẹ̀ tó bá ń jáde ní eyín aláwẹ̀ ẹ̀jẹ̀ tó ń jáde lẹ́yìn aláwẹ̀ kí ni dájọ́ rẹ̀ afáàní ad-damu al-khariju min asnani as-sa'im ghayru mufsidi as-sawm aw ghayru mufsidin lis-sawm àwẹ̀ tí ẹ̀jẹ̀ tó ń jáde lẹ́yìn aláwẹ̀ kò ṣe kí ni kò bàwẹ̀ jẹ́ طالما لم يرجع إلى حلقه لو ما تبغى تقبل سي أفمره تبغى تقبيمي وكذلك أيضا ما يخرج من المعدة من طعام قليل لا يملأ الفم سبكنا ننتي يوم جادني لاتي إنه يكون ni oúnjẹ kékeré tó tí ó jáde láti kù tí kí oúnjẹ kékeré ni kò ṣe kí ni kò lè gba ẹnu kò lè kún ẹnu ara wa tusammihi al-ammatu al-jusha so wọ́n ní pé àwọn àmà àwọn lay people àwọn máa pè ní al-jusha wa yusammihi al-ulama al-qalas so àwọn olùmọ̀ máa pè ní al-qalas wọ́n ní pé oúnjẹ yìí kìí ṣe kí ni kìí já àwẹ̀ wọ́n ní wad-dalilu ala anna khuruja mithli hadha ghayru mufsidin lis-sawm wọ́n lẹ́rìí lórí pé kírun kaba yìí kó jáde ìpé oúnjẹ tí ó jáde láti inú kù so tí pé kékeré ni kò tí kò ní kún ẹnu so ìyẹn pé tó bá jáde sẹ́nu gan kò ní kún ẹnu èèyàn ṣẹ̀rí lórí pé rún kan báyìí kò kí ń jáwẹ̀ ní al-ijma'u apẹnupa àwọn olùmọ̀ so òun ni apẹnupa àwọn olùmọ̀ ilé tí pé alladhi hakahu ibn hazm fi al-muhalla so apẹnupa àwọn olùmọ̀ tí ibn hazm tó gbé wá nínú tírà àwọn al-muhalla haythu qala so nígbàtí ó ń sọ pé wala na'lamu fi al-qalasi wad-dami al-kharijayni من الأسنان لا يرجعان إلى الحلق خلافا في أن الصوم لا يبطل بهما ونبقى أمة نبقى القلس أنجي تمن جدي والدم أتي أجنا الخارجين من الأسنان اللي تمن جد لا تبي لا يرجعان إلى الحلق لكن بتبقى مجيء وما بتبقى صنوف so wọ́n lápá wala na'lamu so ọ̀rẹ́ gẹ́bí gbogbo ilé tó wà láàrin yìí wala na'lamu yìí láti bí fil qalas wad-dam al-kharijayni min al-asnani la yarji'ani ila al-halq so wọ́n lè dàbí jumla i'tiradiyya so wọ́n ní khilafan yàpá kankan yẹn pé wala na'lamu khilafan fil qalasi wad-dam al-kharijayni min al-asnani la yarji'ani ila al-halq àmọ́ yàpá ẹnu kankan nípa al-qalas oúnjẹ tó máa ń jáde láti inú ikùn àti ẹ̀jẹ̀ ilé tó máa ń jáde láti àárín ẹ̀yìn tó jẹ́ pé méjèèjì ní wọn èèyàn gbé wọn mi padà sọ́nà fún so àmọ́ yàpá ẹnu kankan fi anna as-sawma la yabtilu bihima nípa wípé ààwẹ̀ kò kí ń bàjẹ́ pẹ̀lú àwọn méjèèjì ẹni pé kò sí yàpá ẹnu kankan lórí pé ààwẹ̀ èèyàn kò kí ń bàjẹ́
pẹ̀lú alqalas àti ẹ̀jẹ̀ oúnjẹ ilé tí ó jáde láti inú okùn àti ẹ̀jẹ̀ ilé tí ó jáde láti ẹ̀yìn lókun ìgbà tí mo bá ti gbé mi padà so kò sí àpẹẹrẹ lórí pé méjèèjì kò kí ń ba àwẹ̀ jẹ́. lẹ́yìn afáwa ní al-mufsidu ar-rabi' min mufsidati as-siyam nǹkan ẹlẹ́kẹrin tí máa ń ba àwẹ̀ jẹ́ òun ni khuruju dami al-hayd wan nifas kí ẹ̀jẹ̀ hayd àti ẹ̀jẹ̀ nifas kó jáde ní ààrẹ èèyàn lára obìnrin ẹ̀jẹ̀ nǹkan oṣù bákan náà ẹ̀jẹ̀ ìbímọ. wọ́n ní wa ma'na dhalik ìtumọ̀ eléyìí ni pé anna al-mar'ata idha kanat sa'imatan tí obìnrin bá ń gbààwẹ̀ thumma asabaha damu al-hayd fi wasati an-nahar tí ẹ̀jẹ̀ nǹkan oṣù tó wá jáde lára rẹ̀ ní ọ̀sán aw kanat hamilan àbútí ẹ̀wà bí ó jẹ́ olóyún wa hiya sa'ima tó sì jẹ́ ẹni tó ń gbààwẹ̀ lásìkò tó lóyún yàn fanazala alayha damul wilada ẹ̀jẹ̀ ìbímọ wá jáde lára rẹ̀ afáàní fa fi hadhihi al-hal nírú condition yìí naqul a máa sọ pé qad fasada as-siyamu ààwẹ̀ wọn ti bàjẹ́ wajaba alayha qada'u hadha al-yawm ba'da dhalik ọ̀ràn yà ní kí wọ́n san ọjọ́ yìí padà lẹ́yìn ìgbà náà níbi lẹ́yìn ààwẹ̀ ma'a baqi al-ayyam allati aftaratha zaman al-hayd aw an-nifas pẹ̀lú àwọn ọjọ́ yòókù náà tí irú àwọn obìnrin báyìí tí wọ́n bá já lásìkò tí wọ́n fi ń ṣe haidọ̀ yẹn obìnrin tẹ́ pé haidọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ lónìí báyìí lọ́jọ́ alákọ̀ọ́nù Ramadan so ó wá lọ títí tó fi dọjọ́ karùn-ún kò gbààwẹ̀ so yóò san àwọn ọjọ́ márùn-ún ìpadà bẹ́ẹ̀ náà tí ẹ̀jẹ̀ ìbímọ tó jáde lára rẹ̀ lásìkò yìí náà so yóò ka àwọn ọjọ́ tí ó bá fi jáwẹ̀ ìyẹn àwọn ọjọ́ tí ẹ̀jẹ̀ ìbímọ yẹn bá fi ń jáde lára rẹ̀ tí ò fi ní gbààwẹ̀ so àwọn ọjọ́ yẹn yóò san padà lẹ́yìn ààwẹ̀. afáàní waqad taqaddama al-kalamu ala hadha ọ̀rọ̀ nípa eléyìí ti ṣíwájú wa bayyantu bidilalati as-sunnati wal ijma' ala annahu la yasihhu siyamu al-mar'ati ma'a wujudi dami al-hayd aw an-nifas wọ́n ní pé ọ̀rọ̀ lélẹ́yìí ti rí kọjá àwọn sì ṣàlàyé pẹ̀lú dilala sunna àti al-ijma' ìtọ́ka látinú sunna àti látinú ijma' lórí pé ààwẹ̀ obìnrin kò ní lálàáfíà pẹ̀lú ẹ̀jẹ̀ haidọ̀ àti ẹ̀jẹ̀ nifas obìnrin tí ó ń ṣe haidọ̀ tó ń ṣe nifas ààwẹ̀ rẹ̀ ńkọ́ kò lè lálàáfíà kò gbọ́dọ̀ gbààwẹ̀ sọlẹ́yìn náà fáwọn ní al-mufsidu al-khamis nǹkan lẹ́kàánú tó máa ń ba ààwẹ̀ jẹ́ min mufsidati as-siyam so iná àwọn tó máa ń ba ààwẹ̀ jẹ́ ní husulul ighma dídákú kí ẹ lọ gbá ní fáwọn àsìkò kan afọ́wọ́ ní al-mughma alayhi lahu halatan ẹni tó dákú tí o máa tó ń ṣe máa tó lọ gbá ní condition méjì iná ni ó ní al-halatul ula condition aláwọ̀kan ni pé an yubayyita an-niyyata min al-layl so kí pé ó ti ní àníyàn látàlẹ́ wípé òun gbààwẹ̀ ó ti ní àníyàn látàlẹ́ wípé òun gbààwẹ̀ wala yafiqu shay'an min an-nahar kó wá lọ kó wọ kómà láti ìgbà tí ilẹ̀ ti mọ́ títí tílẹ̀ fi ṣú kó wọ kómà jìyàn rárá wọ́n ni fahadha la yasihhu sawmuhu eléyìí o àwẹ̀ rẹ̀ ṣekín àwẹ̀ rẹ̀ kò ṣekín kò lálàáfíà fahadha la yasihhu sawmuhu eléyìí o àwẹ̀ rẹ̀ lálàáfíà wa wajhu adami sihhati sawmihi ojú pọ̀nà tí àwẹ̀ rẹ̀ fi lálàáfíà ni pé anna tarkahu lil mufattirat lam yakun bi niyyah òun ni pé gbígbéjù sílẹ̀ tó gbé àwọn nǹkan tí ó máa ń ba àwẹ̀ jẹ́ tó gbé sílẹ̀ yìí so gbígbéjù sílẹ̀ yìí tí ó gbé àwọn nǹkan yìí tó gbé sílẹ̀ yìí kìí ṣe pẹ̀lú àníyàn sọ́dọ̀ pé tí afáfẹ́ wíwí ni pé Allah yubayyita niyya min al-layl kó má ní àníyàn lálẹ́ kó má ní àníyàn pé kó má ti dàníyàn tẹ́lẹ̀ pé àgbàwẹ̀ lọ́la so bóyá bá ṣe mú àwẹ̀ lónìí báyìí so kó má ti ní àníyàn lánàá pé òun máa gbàwẹ̀ lónìí
so gbàtí láti alẹ́ wá ní ó wá wọ kómà títí tí ilẹ̀ fi ṣú ó wọ kómà so irú ẹni báyìí kò ní ààwẹ̀ torí pé fífi tó fi sílẹ̀ àwọn in tó máa ń bá àwẹ̀ jẹ́ tó gbéjù sílẹ̀ yìí tí ò jẹ yìí nítorí pé kò jí tí ò fi rí jẹ yìí irú ẹni bẹ́ẹ̀ nǹkan kò ṣe pẹ̀lú àníyàn kò gbéjù sílẹ̀ pẹ̀lú àníyàn yàtọ̀ sẹ́ni tó ṣe láníyàn pé mo fẹ́ gbàwẹ̀ ẹni tó ti láníyàn pé mo fẹ́ gbàwẹ̀ a rí pé irú ẹni bẹ́ẹ̀ nǹkan ó ti láníyàn pé máa pa àwọn kan yìí ti pẹ̀lú àníyàn. afáàní qala ibn Qudamah rahimahullahu fil Mughni ibn Qudamah rahimahullah wọ́n sọ nínú tírà àwọn al-Mughni pé wa mata fasada as-sawmu bihi so nígbàtí àwẹ̀ bá ti bàjẹ́ pẹ̀lú al-ighma pẹ̀lú pínyẹ̀ wọ kómà fa'ala al-mughma alayhi al-qada so ẹni tí ó bá wọ kómà yìí tó dákú tó lọ́gbọ́nrin yìí so qada ń bẹ lórí rẹ̀ ó gbọ́dọ̀ ṣe kíni ó gbọ́dọ̀ san ọjọ́ yẹn padà bi ghayri khilafin alimna láìsí apẹnu kankan tá a mọ̀ apẹnu kankan lórí alamari. وقال ابن أبي عمر في الشرح الكبير so ابن أبي عمر وصنن الشرح الكبير الشرح الكبير شرح لجف المقنع تي ابن قدامة رحمه الله تعالى تمشي so أفا ابن أبي عمر وصفه لا نعلم خلافا في وجوب القضاء على المغمى عليه so ونبقى وما يقول كاكا نبقى wípé ọ̀ranyàn ló jẹ́ fẹ́ni tó bá wọ kómà tó dákú lọ́gbárin ipò rẹ̀ níbẹ̀ yóò ṣe kíni yóò ipò ọ̀ranyàn ló jẹ́ fún láti san àwẹ̀ náà padà لأن مدته لا تتطاول غالبا لأن مدته لا تتطاول غالبا torí pé àsìkò rẹ̀ ní nǹkan tí kò kí ń gùn lọ́pọ̀lọpọ̀ gbà ní ẹni pé àsìkò tí irú ẹni bẹ́ẹ̀ fi máa ń jí tí ó fi padà so tàbí ká pé àsìkò tí èèyàn fi máa ń ṣe kí ní fi máa ń wọ kómà yìí so nǹkan tẹ́ pé kò kí ń gùn ní lọ́pọ̀lọpọ̀ gbà wala tathbutu alwilayatu ala sahibi so alwilaya ní pé kí ó rẹni tó wọ kómà yìí kó wá jẹ́ wàlí so kò lè rinlẹ̀ fún rẹ níbẹ̀ falam yazal bihi at-taklif kan-nawm falam yazal bihi at-taklif so ìrọ̀ níbẹ̀ ńkọ́ kì í ṣe nìkan tẹ́ pé wọ́n ṣe láwọ̀ ẹ̀sìn bọ̀ lọ́rùn tàbí falam yazal bihi at-taklif ìrọ̀ níbẹ̀ ni ẹni tí wọ́n ṣe láwọ̀ ẹ̀sìn bọ̀ lọ́rùn náà ẹni tá láwọ̀ ẹ̀sìn bọ̀ lọ́rùn náà tẹ́ pé tó bá dákú yóò padà jí padà ní àsìkò tí ó súnmọ́ lásìkò tí ó pẹ́ púpọ̀ so ìrọ̀ níbẹ̀ ńkọ́ lam yazal bihi at-taklif a ṣe láwọ̀ ẹ̀sìn wọ́n ṣe láwọ̀ ẹ̀sìn bọ̀ ìrọ̀ níbẹ̀ lọ́rùn kànáà mẹ́ta gẹ́gẹ́ bí ọ̀run náà tí wọ́n bá sùn ní ṣàní sọ pé àsìkò tó fi sùn yẹn so ìrun tó bá bọ́mọ lọ́wọ́ kò ní kí mọ́ yóò kí afáàní wa qala ibn Rushd fi bidayati al-mujtahid ibn Rushd nínú bidayati al-mujtahid wọ́n ní wa fuqaha'u al-amsar àwọn fuqaha'u al-amsar àwọn fuqaha àwọn afẹ́sìn ní àwọn ìlú oríṣiríṣi ala wujubihi ala al-mughma alayhi ala wujubihi ala al-mughma alayhi wọ́n wà lórí pé ọ̀ranyàn ni kẹni tí ó bá wọ kómà tó dákú lọ kó ṣe kí ni kó san àwẹ̀ rẹ̀ padà kó san padà afáàní al-halatu thaniya condition lẹ́kejì òun pé an yubayyita an-niyyata min al-layl kí kó ti ní àníyàn látàlẹ́ pé màá gbààwẹ̀ lọ́la thumma yughma alayhi fi athna'i an-nahari qalilan so kọ́ ẹ pé wọ́n ṣe kí ni ó wá dákú ó wọ kómà ní ọ̀sán fún àsìkò díẹ̀ thumma yufiq lẹ́yìn náà yóò jìn wa yufiqu so yóò lọ yóò tún jí ní fa hadha yasihhu sawmuhu irú ẹni báyìí àwẹ̀ rẹ̀ lálàáfíà bittifaqi a'immatil arba'a so pẹ̀lú àpẹnupọ̀ àwọn al-a'immatul arba'a àwọn àfẹ́sì mẹ́rẹ̀ẹ̀rin afẹ́ madahib mẹ́rẹ̀ẹ̀rin afẹ́ ni wa yu'akkidu sihhata sawmihi in tó tún fi jíjẹ́ àlàáfíà lílàláfíà àwẹ̀ rẹ̀ rẹ̀ ni pé ma thabata 'an ibn Umar radiyallahu anhuma in tó nílẹ̀ látọ̀rọ̀ ibn Umar
yana Allah kó máa bá wọn méjèèjì annahu kana yasumu tatawwu'an wípé a máa gbààwẹ̀ náfìlà láwọn àsìkò kan wọ́n ní fa yughsha alayhi so yóò wá dákú fala yuftir kò ní ṣe kíni kò sí ní báwẹ̀ rẹ̀ jẹ́ kò ní jáwẹ̀ rẹ̀ afáàní wal ghashyu aw al ghashiy so al ghashyu tàbí al ghashiy yìí tí wọ́n sọ pé máa ń ṣẹlẹ̀ sí Ibn Umar yìí wọ́n ní qalilul ighma so wíwọ kómà kékeré wíwọ kómà iná ní pé dídákú díẹ̀ iná kí yẹn dákú díẹ̀ iná ni ẹlẹ́ naam so alhalatul ula tafa sọ́dá ìpín tí wọ́n sọ òun náà ni tó correct nípa pé an yubayyita niyya min al-layl pípín ẹni ní àníyàn lálẹ́ pé màá gbààwẹ̀ lọ́la so ó wá dákú lọ kò wá jíán rárá níbi tí ó mọ̀ pé ṣé oúnjẹ wà nílẹ̀ ni ṣé oúnjẹ ò sí nílẹ̀ ni so ìrẹ́ ni bẹ́ẹ̀ kọ́ rí pé kò ṣe kí ni ó yàtọ̀ sẹ́ni tí òun jí díẹ̀ ó dákú ó jí ó sì oúnjẹ kò jẹ́ kò jáwẹ̀ rẹ̀ tí tó tún fi dákú tó tún fi jí padà so bí eléyìí bó ṣe rí iná ni adúró báyìí bi idhnillahi azza wa jal wallahu ta'ala a'la wa a'lam subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.